Emi lo mo do gba to la le se ija afon ni won bo ni ya afon o je ti ni gba ni won bo ni odo gbo keri oko tutun ada tutun ni won bo ni le aseyin aro won ma se ti mu mi kikan ya ni mo bo ni bale lodo oba de tunu saliu adu de tunu ama sai ero ama se ti mu mi kikan kikan Kilo lile a ti tokan wa ko gbogbo nkan to fi eleda be fe lori re lori aya lori awon mo re lori gbogbo awon lasumo re olorun go fe nkan tokan le ko elede obo lori re lori aya re lori awon ara ile re awon mo re lasumo re lo se be wa to sami sori olorun jo se ba amen wa so mo lo ko dun laye le mi aye re o ti da ju bayi amen bismillah amen wa la ilaha illa allah wa la ilaha illa allah afon ni won bo ni ya afon o je ti ni gba ni won bo ni odo gbo keri oko tutun ada tutun ni won bo ni le aseyin aro won ma se ti mu mi kikan ya ni mo bo ni bale lodo o baba.